ama ba wa gba fun gbogbo ile ofa na ma fi be lohun baba wa sahibul bayan won ti sadua to po baba wa ari ayo ile ewo kola baba wa afama ya alamu ile ewo baba na aba wa taluta nile ewo bakan na kankasa kankasa la do baba wa gba lo ba awon ko olorun yen ina ni olorun fi gbe baba wa duro ina ni baba oluko gba wa ke ni ohun awon baba wa bi se ma ke ذلك الاسم إلا هو فيه قل هو الله ولا حي له حي يدوم كما حياه توسلنا الذي أمضى به يا الله يا الله يا الله يا رب عونا مؤيد وخادمه إلا مسلم ọba tó ní ìròyìn tó pọ̀ ìwọ là ń pè lórí bàbá wa àgbà ìmọ̀ọ́mù àgbà bàbá èwe bàbá tí wọ́n fẹ́ràn gbogbo ọmọ yányá bàbá tí wò lè fẹ́ bàyàn nínú jẹ́ pàápàá ibi tí wù ọmọ àfi okọ náà àfi bẹ̀wọ̀ ọlọ́run ahán gbogbo àwọn wòlíì ọlọ́run tí wọ́n máa fi bẹ̀wọ̀ ọlọ́run àfáwọn ọmọ bẹ̀wọ̀ ọlọ́run ọlọ́kọ̀jọ ẹ̀mí yín ilẹ̀ fún wa ní ti dáadáa lọ́la àánú ọlọ́run. Adábì Noah
Emi egun gan pelu alaafia wa ti Olorun ka fa jara bi ti yes ko ka o ka oju ori eje gan ma na o ni da 50 years lo fi jise ni o to di po gbase o ti lu awon ojo ori kan Olorun o ti ma Olorun je mi ti na o gun be yes mama sari o ma tata anabi Musa emi egun njo ku fe pa ninu eko te ko wa awon anabi Olorun iku e sade de pa won yo wa gba yonda won wa sesa mo fe ku o e ti se ta o iku wa gba anabi Musa Olorun ni wa pa o Musa ni ogo o si wole o si pa nba na Musa wa gba o fun eku ni ifati to da oju iku wa nwo balabala o wa lo balo eni to ni lo pa yi en to boju mi rere Olorun tuntun lo ba so pe ko ra maalu to ba ti ra maalu o bu iwon eyin maalu yen en to ba bu wa ka irun na ni kokan iye ti mo na ba je ina ni yoju ori ti anabi Musa olu laye emi Musa gogan emi ti ina olo Musa je ogun lori alaafia ara mo si je ko suwa ma tata lola anu Olorun anabi Dawuda emi ti ina ogun gan ejo to lo nsa nidi o sa adama nidi gbogbo ọmọ wa da jade lara rẹ adama wa n wo kan ninu wa eleze wa fa to yi inuri lo wa n sọ fun pe emi rẹ o si legun laye o lẹdun melo le po fun won ni yoo lo 60 years emi adama mo yọda 40 years fun ninu ọjọ ori mi o wa jẹ 100 emi anabi Dawuda gun Olorun je mi ti ina ogun lori alaafia ara ma si je boju sokun omo lola anu Olorun Olorun wola gbogbo awon anabi Olorun temi won gun Olorun yonde emi gbogbo fun Olorun je mi ti ina ogun pelu alaafia ara te si mama sari omo kankan lola anu Olorun ba si ri yi inu wa ti dun bayi yanyan adupe fọlọ ara wa ya ati ti Olorun adupe fọlọ riri yan daada bayi naa ni je ope riri yi naa ni je dunu fun a pelu ase Olorun ni fa isan loga ake ina anzalnahu ati lilafi atalamnashra ati suratu duha kula awon tun mejeji kuli wallahu abi belon eni gbegun alaafia kesi mama sari o ma kaka abi sari wa baba wa gba nile ofa ti a ba ti na ka tan sawon baba yoku lo ma je ti eni Olorun ko se be fe ni boga wa bismillah wa ma wa من شر ما خلق ومن شر غاسق إذا وقب
ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Oma la siri baba to bi ikani siru le abihi ikani siru abihi o si nti olo oma je asiri fun baba re ohun gangan la siri baba e o si ato nbe Baba ti pupo Esa Oma Ameni Esa Eyin re te nje eyin re fun awon to ti lo te ja meni re now kam akhi lam tabidu muka ai ma ye omo iya eni to jo omo iya eni lododo ke si se ya ke se ya kan na lojo bi ti se ya re lo bi ai ma ye to ni fe re lododo to jo omo iya re lododo ama ke se ya re lo bi sugban ipo omo iya re lo wa ipo omo iya re lododo ni o wa kam ni ko ri ni Embe, ai ma ye eyan to so ma eyan ko si so ma eyan o jina si eyan elomi si jina si o nbe pelu egbe kipeki ni gbogbo igba pelu emi alahu rubba man yadinu wa yazihu mu'annahu yuhibbuka wa annahi awaddu wa aqrabu ko si fe o ko fe o elomi si jina si yan o si nbe lara re ipo be lewa baba olukwa agba ojo ti baba wa fa ko se ye mo to ba se elomi Enjo tin jo gbegun won niyan ti o ni se daada mo ko wa wa yo gbagbe pe a lojo to po ta lo laye yo gbagbe bi pe a ni ojo to po ta lo laye Allah mo ni to be ina gba ni ama ngba to se bi pe ise te yin na gba ni ara ni e be yin lala rorun fun ibe lojo rorun fun ibe lati gba be gbe ti baba re pa da so to da lo gbogbo ẹni tí bàbá rẹ ọba lásọ tó dá lórí kọ yóò mọ ìyá aṣọ aláṣọ ni wọ́n wà ní aṣọ ní mẹ́yà alákìísà ló bí ni kò mọ yìí kò lè mọ yìí ọkọ̀ ni bàbá kóòtà yẹn lẹ́yìn náà gbé wáyé lójú ẹni tí ọ̀rọ̀ aṣọ òkú kẹ̀kẹ́ rí ó lè máa fi òkúta ọ́lá àníkíná gbé wá inú a máa bí a máa kára tí ó sì aṣọ òkú kẹ̀kẹ́ rí àwọn àwọn òkú sọ yà wèrè ni kò ya were mo se ru ele won ri kaluku mo so lori wa se mo na ni kaluku mo so lori baba se mo ni
Olorun se bi aye niyan. Baba ti yin pupo. Ni pe egbe je woli yin. Tori egbe ije woli yin ijoma awon eni Olorun. Ijoma awon eni Olorun. Kanka yin be se to. Kanka yin be se to ni. E to wa ni ege wa ti baba. Sheikh Luqman al-Hakim. Eyin la fa wa. Wa wa nbe ni kan soro. Gba to ya ko wa ba soro na. Fun mi ni male re Luqman. Mo fe ko tan male sinu aye mi. Alaye tanwir wa alayka tagyir. Emi le fun ni male lo to. Ama ti male ba do do re wo le yi pada. Si to wu o ko le ko wa ni alika tagyir in ka tin ta kan nakir wo le yi pada to kan re ba kon ti mo fun o esi aya bun lo alayya tanwir wa alika tagyir in ka ni tin ta kan tagyir ni nakir ti bal ni ja ngal in ka ni ta kan nakir to wa ko du mure in fi baiti amiu ene ko kan ninu le re ni o ma je oba laaye re je oba yin le ju wa ni si je oba yin le gbe wa si lu ofa yi kunu mure en fi baiti amiu nto ju oro ni pe nto ju oro won mi ni pe efe mi en ka ro si fun yin to fi ni en ka na en da kan na ki en ka ro si fun yin efe mi ko ti baba wa gba lo fa ni la to ka ni a ko ti ti so a ko ka bi le efe mi ko kale efe mi ko ni e ti ni nkan gba mu ti efe wa ki bi a jo to fe podi ni je en to fe poje ni je en ni wa ki nse yen mo gba mu nu in tai mo ye yen mo gba mu ni yen gbogbo e lo ba nile e gbogbo eyan lo ba nile re gbogbo eyan ni bi o dari pa yo dari aje bi o dari npa yo mo dari aje elede re be ni o sa mo dagba do fun olaaro o na do ba lo ba o nse joba ni yen be ni bi o dari npa a mo dari alangba ladugo o mo kan be la ni ogba ni I was a good one. Jama nbe tabua wa ni ke tun wa ti baba sile ofa eni ti o ni nkan bi telomi eni ti o ni nto da bi ri telomi ko ni ri so mo nba yan je ni a ti wa ti ni ti ba meja ko ko ya bak ka file e file ko to ba ta wa ko ti de mo ka mo ti ko ti mo ti nbe ni ko ti mo ti nbe ni ko ba kan oke ni bi kan ri ko ni so ro si to won na ba pon oke daye kan tan yo wa mo pe o iwe so ro se igba ko ni begun mo o se be ga le ba ka yo regulate yo regulate yo balance yo balance o fe fe ni te ga sa ka so ni lo ni bi se bi wiri la wa ko na don talk any ale se ngun ni mo te ba so ka mo ko ko wo level e pe so o to fun lesi so o to fun lesi o wa ni o ni ke to di ba je e ko achievement re wa kilo kilo ri se la la se yo ri ninu aye to ba ti la se ori ninu la ti o ba ti la se yo ri baba o ni baja ti lo mo gan lo kan so gun eyan dewu yo kan so ogun eyan dewu ni amon jam shi mo ke ban ala waji ahada amon jam shi sawiyan ala sirat al mustaqim ene kan yo to express ene kan no gbo wa ro ma be to wa no gbo omo fun lesi yo kan mo lo nu egun ni yo kan mo lo ni egun ni o te ma express ti e lo ko ma ba express ti e lo ko fi wewe le ko ma mun benso to je di ka en ko je de de ga ni yen baba nkan meta ni e kokko ri ola baba yin ni e kokko ri ola awon to seyin kale eyin na wa da mu lo eyin na wa da mu lo e jade ninu aye e ba lola ba lo fe pe te ba ja feyan mejo to ni isiku so la nle mo te ba lola baba lo fe te ba ti te ba ja feyan mejo
oni to pe mo in to ku oni to nkan mo ti baba n lo lo to ola ngba ti baba n lo lo to ola kuro ni kan ni da lo owo ni kan ni da lo to ba le to lo iwo mu ti e mu ti e mu ti e je pe lo didi en je pe lo didi un wala abuku oba abuku oba be baba si gba en kan le mu koki yo ni o ni kalu mu goka e ja pin goka mu bi gba ta mu gaga ni oni to amu bo wa ye se ri no Wa go tie. Tori pe kene enu yin gba wi pe egbe ti baba mi kuro lara mi si lori ni emi gan mo tona dami enu yin gba be le to si won inna fata man yakulu ha anada laysa al fata man yakulu kan adi eni ta le pe ni complete eyan o le to le taka si pe emi mo to bayi ninu aye eni ti eni ta le pe ni je eyan a eni ti so wi pe baba awon lo je bayi a le ti pe le eyan to ni fi abe baba re bo bi lo po to wi pe fi abe baba re bo bi lo po niyan baba ki kan ni pa ni baba mi mesa ni ma ki mo mesa ni ma ki mele o ti le ka di amele ni wa lo asi lai mo le tu ge inna al-fata man yaqulu ka anaza laysa al-fata man yaqulu ka nami yo wa lo bade be o wa lo baba re nwo mo la o wa lo la baba re ni owo mo la te ba ka o lo la nu te ba ka o lo la mo niyan o dokoda o dokoda e me dogun wa lo wa je loku baba ni ojo ojo bi tan ojo ojo bi tan igba melo lo bi tan be mo ya gba fomo ni se bi e mo ya gba fomo ni oko ti e ni oko ti e re leyin oko baba re tete ba ti oko je to dada leyin oko baba ti e to te ba ti oko baba ti oko re to dada ese ekeji ekeji Tọlọrun fi yọ wọn yin ninu aye bayi ninu aye igba te confirm te wa se laye e wa raye jokoti e wa raye jokoti e lo mi mo to wa se o elomi mo to wa se o mo o omo o ke se mo to wa se ke se pe omo to wa se o farawe eyan ni o farawe eyan o mo ko ni oni o mo ko won yan orire amo ko ri jokoti o gbe oyin re o gbe oyin re lo le oni pete won wa da pete si wa dun aye oyin re wa baje eni bi awe ma binu bi awon wo bi afa ti o yan ke u lo re to pe o fe se guy afa ti o yan ke u lo re to fe se guy bi de ti ma ba ibi de ti ma ba o gbe lo fe se o gbe lo fe se gbogbo fa ri si ni gbogbo fa ri si re ibi mi ma lo wa ibi mi ma lo wa ti o ba ti yanse ti o ba yanse re lore ma ti o ba yan ise re lore ma to gbe gba lo iso oniso to gbe igba lo iso oniso iye ni ya ni o ma je iya oniya ni o ma je ti o to ba mu mi si mo la ti ba won mi se leyin ise ki o ti mo se because mo kan fe mo kan pe ru ke ko lori mi gbogbo ta wa wa lo ti en wa lo ibi ke ri pe mi ro to ba se fun wa ba ro si la won ba se to mu mo sa lo won ba sa lo ni baba sira awon ba se to dole mi gba tara ile odun meji la won mi njo kan mi be ti mo ba si mi sala ni re do ni no ti o gbo won do se njo kan ti o si gbo re wa lo bi se njo kan ti da si ka kuro bo tun si le ni o wa mo wa ti o si si e ba ti le se ke e ba ti le se ke o ke wo si on na pada ke wo si on na pada ninu oko kan le ti bo le nisin ninu oko kan le ti bo le nisin baba cooperative to mi gba ti ra yin o cooperative owo alaje se bu teyan gba to ko to ra yen abi kan re ni o san abi kan re yo yo de ba gbese e mo ti o si de ge o de ba yo san be to ni wo su baba re de bi ko to ku baba re de gbese ko to ku ma san yo ku akole re si akole re re sebi di keu ni yen gbogbo fa gbogbo fa ri abẹ mi ma lo wa amọ awọn
لو كان أهل العلم صانوا لو كان أهل العلم صانوه صانهم ولو عظموا في النفوس العظيمة ولو أن أهل العلم صانوه صانهم ولو عظموه في النفوس العظيمة بابا ولقواقبا لو عظموه في النفوس Tani wọn bá bàrà àmọ̀ lẹ́mi ara wọn lẹ́. A bá gbé wọn tóbi. Gbogbo ayé ọ̀bá gbá wọn náà tóbi ni. Ẹgbẹ́ ìmọ̀ tóbi. Ojú ò tì yín láti ṣe bí àfá. Ojú ọmọ tì yín láti máa ṣe bí àfá. Àfá típíkà àfá. Ẹ̀kẹta. Tẹ fi rí bẹ́ẹ̀ ṣe rí. Tẹ tún wá àjí ìlú mímọ̀. Ntẹ tún wá jẹ lérè níbi mímọ̀. Ẹ fi ṣerégbè. Àwọn àbá àrùn owó fa. Wọ́n kàn lòtẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́ ni. Wọ́n á lòtẹ́ẹ̀lì. Bí kàdúrà bá bùjá wọn abẹ́sí atẹ́gùn. Wọ́n á sí ẹ̀pọ̀nlẹ̀. Wọ́n sì abẹ́sí atẹ́gùn. Pléjìkan. 15,000. Wọ́n fẹ́ jẹ ayé. Kí wọ́n lè bá jìyà. Kí wọ́n lè bá jìyà dáadáa. Sàn-sàn-yà. Sàn-sàn-yà. Owó tí a pa pẹ̀lú ogun lójú agbó. Ó wà fi ṣe bàánà. Ìgbà tí ó bá tọ́dún mẹ́ta. Ìtẹ́lẹ̀ fẹ́ kọ́dà, bàbá. Sílẹ̀ fowó wá ṣe. Gbogbo gẹja ọbẹ̀. Yóò lọ gẹja tí ń rìn lọ ní ọ̀dọ̀. Pọ́ìtà ọjọ́ èyí mo fẹ́ jẹ. Èyí mo fẹ́ jẹ. Bàbá ẹ má bínú. Gbogbo ẹni tó bá mọ tó kàn. Kó se tó kàn náà. Lásìkò. Wàhálà tí bá wá ń se yẹn. Gbogbo ẹ̀dá tó bá máa ti ń wá. Yá kí máa ń bẹ̀sẹ̀. Yóò fojú tẹ́ḿbẹ́lú tó ti ná kò ní wó bẹ̀. Kọ́ achievement ni mo ti. Torí pé oríire tó jẹ lérè ni ọmọ wò. Lẹ́fi dáàyè tẹ́dé ni. Àwọn èèyàn. Wọ́n abuse yìí. Privilege ní sinmi bá rí nǹkan àǹfààní. Ṣé bá àǹfààní kan? Wọ́n àfi ṣe tó dáa mọ́. Bẹ́ẹ̀ sì gbogbo òjò tí ń rọ̀ ní ọ̀dà. Omi tó ọba súpamọ́. Lọ́wọ́ a máa mú. Òjò mi ò tún wá débọ̀ lórí ẹ̀. Ayé wa ní gẹ̀ẹ́tì ẹ. Ìlàhàbàtì ríyáhù ká fagéta ní mọ́ha. Bàdí bàbá bẹ́ kọ́ àyè. Àwọn èèyàn kí wọ́n gẹ́ ẹ bọ́. Ẹ jẹ́ ń kọ́. Kí ìran yìí ọba ké ìran tí mò ń máa ké. Àṣé kò ní gbà yàn mọ́. Bẹ́ẹ̀ni. Àwọn akẹ́ òun orí mi sùn mọ́. Wọ́n tún kọ́ tuntun nísìn. Látàbújá. Bẹ́ẹ̀ni. Orí mi sùn mọ́. Bẹ́ẹ̀ni. Ìlà àbẹ̀tì ríyáhù ká fagbọ́tà ní mọ́ha. Ọlọ́tà ti rí sukúnù mọ́ta yakúnù. Àfá tọ́fẹ́ láṣeyọrí. O sì dá òtẹ́ẹ̀lì gbà. $250,000. Per night. Tí ìṣẹ̀fẹ́ gbà fún ọgbọ́n ṣéwù ẹ̀sìn mi níbí. Bí ẹ gbà fún mi tí ìdíjẹ́ ìgbà ń bò. Tí ìṣẹ̀fẹ́ àtọ́sùn. A máa ń tẹ́ ẹ bá ṣe láyé jù bá ń lọ. Ṣé ká ti sùn ní? A ti kúrò ní mẹ́sùtú. A ti kúrò léèyàn. A ti lọ. Iṣẹ́ ti bẹ̀rẹ̀. A ti lọ.
water. You are so we water bed. You are so we any. Tolo mati mu e mi travel. Tolo mati mu e mi se mi ajo. I na make a rule that galaba is that they know. Akuli ya jahul. أين منك العاقل والروح إذا غلب النوم فقل لي يا جهول انت يا بابا ما جاني أفهم أتسون aso lori bed bed 1 million so ni asala 1 million so ni asala 1 million ni amaye to wa lori eni ti segbe wa ayi ma ye ntin so bi eni ti segbe ntin so bi bed no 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 tin ji ra male yi si segbe wa to so bi bed 1 million ayi wa lo wo yi e do pe pe baba kan ati mi se pe bi ti mo se ti lo bi mo ni legacy ko le ni pe ni mo Mema ki gan ben bi mema o tun a bi mi o bi won ti won dale baba ni bi baba baba to wa ben za o ti na to lule mo so mo so flo ni le mo ti na ba mi le ben wa o ti mo wa ti mo ti ko lo won ko ke ti te ya se o to so tu ni ti ben ko gba ni mo wa ta de to mi ki si ko wa bi fitin ko ni mo ni wa ta de ni mo bi ewan bi bedroom bi ile were ba ni o te mo ni to le tele te bi bi ratia mo ni mo te ratia 50 million la ni eh pa mo ni ta ba se bai ni si ni lasu a mo afi lati lo njo ko wa ke bi be ki te be ni abi ko mi be ki te be do ko wanje do ju sa media mama wa je muslim o ma kire o ma kire ni ya re baba je christian baba je muslim le mo gbo ma so aba ko fesin re le o wa so fun oko re o so fun oko e wa ni nsin mo mo ni nsin na nsin o mo yi ma mo lo nigeria ma mo lo nigeria lodo baba mo mo ofa ko lo ke ko lo ke u baba presentation ko to do mu wa lo bro okun ta ni o ri ba de lo komo la wa le te we ko da ni be ni pese dress la wa lo tun gugu na we ah wallahi o fun fun pe wallahi wa ri we wa we e mo toju wa we be ni ko de run ba ni wallahi o corporate o ya yo corporate to me o gintan yen po ah very sure mo gintan yen ti baba o ma se pa nu ma se be ta ni o ri ba ta ni o ri yin bayi ti o ri lo komo ti o ni fe komo won sa fa awon mo kan bebe lo ya dadi mo mo so omo ma ro pa fun mo ma be ye ba be o wa ba be o ma bija to ku ajase be ni to to lo si ko si nkan mi baba present mi be ba se present are bi e ba se pe ra re ni la yo se accept la yo se gba o ko si to je rero presentation ni ko si npa because e present are dada e de present ni dada ayi ko do follow yin wa gbona tele awon yen gbo koja kon mo yin asiri lo awon yen gba tayo kon mo yin asiri eyan o ri awon yen pe fa o ri awon yen pe fa bo ni ta sikiru lowo ayi ara ko ya wele mo lo abi ti agbari to mu lara ni mo to je bo lo ko lo to je to bi se gogo kan lo awon so ko lo ko so ko isu to ko ja mo lowo awon da ko ko lo o je ko isu wọ́n yàrí mọ́ lọ́wọ́ tó ọba ti ní tó ṣe fihàn gbogbo ní ẹlọ rí wọn ní odò ní orí ẹ̀ kan nígbà torí pé tó gbé lọ́wọ́ ìrọ̀rùn mi lọ́wọ́ so tó a fi chẹ́rìsì ni pé ẹjọ́ bá dẹ̀ tí tó ti àjọjọra wa ẹni tá àjọjọra wa kò nímílà àti bá ṣe ń ṣe kò nímílà àti bá ṣe tí bá ní wà náírà báyìí tí bá ní wà náírà báyìí ọmọ ẹmọ wa mi tí mo sì ní màwáká pe wo commission ko wo e commission ko pe lagbaja o jadi e meji le kan wo e commission re ase yori to ko itaye bari itaye bari ni wo fi access wa ni wo fi pin ope to en lagbaja bayi o da bayi lagbaja jenje 15 million ba na ko ba na wa ko ko ga wa mo 10 million ko fi se nkan ka wele to ki ku se o je gbogbo yen le kan e ba ni ba na ko wo fi 15 million je o ibe na ni o pari e wo e commission ko wo e commission ko
Ìgbẹ́ni ọ̀yà. Atọ́. Atọ́. Wọ́n kọ́ ló sẹ́kùn bàbá. Ẹkú iṣẹ́. Ẹkú iṣẹ́ púpọ̀. Bílẹ̀ tí ikú iṣẹ́. Bàbá náà ti yín kú iṣẹ́. Kò ní ńlá láti gbàtẹ́ fún bàbá yín. Ẹ tún wá fẹsẹ̀ dájú tó fẹsẹ̀ táwọn náà tó. Àti ṣe bí wọn kò ní ńlá. Kò sẹ́ wọn dànù. Kò sẹ́ àwọn tẹ́sẹ̀ yìí kalẹ̀ dànù. Tàná ń bẹ lára yín. Tàná ń bẹ lára yín. Tòní tó wá wà. Tòní tó wá ń bẹ. Double impact. Méjèèjì wá ń ṣiṣẹ́ pọ̀ ìkan òsì dín kan lọ́wọ́. Ohun bàbá lẹ ń lò nísìn. Ohun bàbá lẹ ń lò nísìn. Ẹlòmíì ti ní kò sí bàbá àwọn ọmọ. Ẹlòmíì ti ní kò sí bàbá àwọn ọmọ. Ó yọ láì bàbá rẹ kúrò nínú kéwu rẹ. Ó yọ láì bàbá rẹ kúrò nínú kéwu tó ké. Wọ́n dàmọ́ ọ̀rọ̀ lọ àárín ọlọ́wà ni mo pàwọ́ náà. Ọlọ́wà ni mo pàwọ́ náà rẹ. Bàbá ti yọ foundation kúrò lára lé. Bàbá ti yọ foundation kúrò lára lé. Ìsinimá. Ntí à ń kí lára yín nìyẹn. Ntá ń kí lára yín nìyẹn bàbá. Ntá ń kí lára yín nìyẹn tá ń kí. Wá Abdulkawi kọ́mọ bá yẹ. Líder náà. Where are you from? London. London. How are you doing? You are doing fine. They are my friends. They come to visit me. Come on, shake, Baba. Ojike. Sẹ́lò bí òtún ní wá. Ọmọ wọn ni. Báwo bí o sì ní lárí tààrà. Tààrà gan. Wọ́n á mọ wá. Tààrà sókè sí bí náà. Àfikà sí dáadáa. Nísìnyí ọmọ jẹun yóò lọ sí ilé ẹlẹ́sìn. Kí ni ọmọ rẹ wá rí tóbi ní wá sàfà. Wá sàfà. Nǹkankan ní ẹ́sàrì. Kápẹ́dà pìrẹ́sẹ̀tì dúró lọ́nà tí ò dáa. Wọ́n ní fẹ́ kí wọ́n jọ wá. Táàbá ṣe rí. Ẹ múra sí bàbá. Kì í ṣe àfi ayé. Kì í ṣàfi ayé. Àníyàn lọ́lọ́run owó òbí dájọ́ kálukú. Kì í ṣàfi ayé. Àfi ayé kọ́. Gbogbo ọjà. Tí wọ́n bá ti ṣe sórí gbá dáadáa. Ayé ò ní yábẹ̀. Ayé ò ní yẹ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sì kọjá pé bá a ṣe bá àwọn bàbá tó ń ṣe ẹ̀rọ ìrìnà sí dáadáa. Báyé ṣe gbà náà ṣe lò. Báyé ṣe gbà náà ṣe ló yẹ. Àníjọ́ kò bàjẹ́. Àníjọ́ bàjẹ́. Ṣùgbọ́n àmọ́ mọ̀dà náà ṣe kú. Àwọn tí ń sọ ìran àfà kò ní fẹ́ dìran àfà. A máa sọ kéwú di tuntun ní ti gbàlódé. Torí àwọn tí ń ṣe ìran àfà. Àwọn gbọ́dọ̀ mọ́kẹ́. Àwọn tí wàá ṣàjẹbí ńkọ́. Àwọn tí ń ṣàjẹbí ńkọ́. Tí láà gbèrè lọ́wọ́ títí bàbá wọn tó fi dúró tó bàmú tí bàbá yẹn. Tí láà mọ̀ ṣe tí n táà ń ṣe òfin wà wọ́n náà ṣe. Ẹ má bínú bàbá. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Gbogbo àná ká máa ní gbogbo ẹ̀. Kájọ́ dèmi tó dáa fàánì. Ṣé bá ti pa àwọn abíjá jogún lẹ̀ Bẹ́ẹ̀ni. Tọ́ba yóò létẹ́lẹ̀ yìí kọ́ bó ti tó kú yìí. Bẹ́ẹ̀ni. Tó bá fọ́ kà tẹ́lẹ̀ ló sì tà. Bẹ́ẹ̀ni wọ́n lásán wọ́n sọ̀wọ́ sí yọ. Wọ́n sọ̀wọ́ sí yọ àkókò tó tẹ́. Àkókò tí yẹn kò ní tó sọ̀wọ́ sí yẹn kan náà. Bẹ́ẹ̀ni. Oní tí o bá sì ní ọ̀pọ̀lá ní wọn. Bẹ́ẹ̀ni. Sọ àyókù rẹ̀ jẹun lẹ́yìn bí kàdọ̀sí mẹ́sìn fún àṣìyàn tẹ̀lé akadọ̀. Ọ̀rẹ́ mi bá máa ń lọ lọ́dọ̀ wọn kó lọ ẹ̀bá ìdí àmọ̀ kò di tó bá dé tó bá dé tó lọ sí fún mi. Kí ló pé kí o ní mímọ̀? Kí ló gbé bàtà tó ní ipò tí o sì ní? Tí o sì láàyè. Àbí tó wà tó ní tí o ní? Àbí tí o bá tó ní tí o ní? Kí o ní yẹn? Ẹ fẹ́ jẹ. Ẹ fẹ́ jẹ.
Ẹ bá. Gbogbo ẹgbẹ́ ti lọ kóbi sáàrù bàbá rẹ̀ tí a bá lè yọgi àrò ó kú dànù lé. Àrò ó kú dànù lé. Lálùkò yọgi dànù tó lókè. Lálùkò yọgi dànù. Ilé ojúlé mẹ́fà lẹ́fẹ́ pinnu ẹ̀fà lálùsùn. Iná ó bà bí ewu. Ọ̀yẹ̀ lẹ́mọ̀ sùn. Ẹ̀tẹ̀ lẹ́mọ̀ sùn. Ọkàn pín yàrá kan sí mẹ́rin fún ẹni ó tán lù. Ó dòlù sí ni ẹ́. Ó dòlù sí ni ẹ́. Ìgbàdí ló bá wà ní dúkẹ́ Wọ́n ti jẹ́ pín yàrá tún gé kan sí mẹ́rin. Ẹ̀pọ̀ yẹn tó gé kan sí méjì. Ìbí wọ́n mọ̀ tó wọ́n ní ẹni tí ó tó ṣe ń lọ bí ṣe bí kẹ́ pẹ́ fún un. Àdúgbò máa ṣe jẹ́ ẹnu. Ẹ wá dà. Ẹ wá dà mọ́. Ẹ wá débi tẹ́ ń lọ. Ẹ wá débi tẹ́ ń lọ. Tó tún kùtẹ́ tó dé o. Tó tún kùtẹ́ tó dé ní ti dáadáa. Àmì ìlẹ̀. Ẹ jẹ́ ó lọ. Ọlọ́run ní jẹ́ parẹ́. Àmì ìnà. Sọ̀dí pí máa ń yọ ká sí mú ní ìhòmọ́ mi. Wáyárí mi ìpínlẹ̀ Adáwà tí máa ń rọ̀ máa ní. Oníta lọ́rẹ́ rẹ̀. Sọ̀dípì ọ̀rẹ́ mi gidi yóò pọ̀ sí mú ní ọmọ mi. Òun lẹni tí ń bá mi pípàdúnjẹ mi tá a jọ ń pè tí ń ṣe mí. Wọ́n yàrí mi ìbẹ̀rẹ̀ ajá. Wọ́n ti máa ń rọ máa ní. Rọ máa ní bílẹ̀ Adáwà Yàrùbí. Ẹni bá dojú ọ̀tá kọ mí. Ẹni bá dojú ọ̀tá kọ mí. Òun ni ó sì máa dojú ọ̀tá kọ ń tì. Wáyà fáwọn ní ìdá máa gbé lótú ánìhùn. Tí ọba tó máa rí mi. Yọ́ wa máa sọ mi, kò ní fẹ́ kí n pa ose mi láì dáa. Wàá rí ju ìlà ìbájú ìsàmánì. Tí bá rí tó fẹ́ dà mí láàmú nínú gbà. Tí n bá wá rí tí tó fẹ́ dà mí láàmú nínú gbà. Àrìjú kò ní kọ̀ọ̀rẹ́ ti pé bàbá ní wọ́n kọ́. Òun ní kọ́ ti pé bàbá ní wọ́n kọ́. Bẹ́ẹ̀ mo kí ti bá sọ tí ń ṣe mí fún. Torí mo mọ̀ pé tí ń bá sọ tí ń ṣe mí fún. Yóò help me out. Yọ ràn mí lọ́wọ́. Nínú ìjọ alálàáfà tá a lè sọ tí ń ṣe fún tí ò ní sọ yẹ̀yẹ́ lónìí. Nínú ìjọ alálàáfà tá a lè sọ tí ń ṣe wá fún tí ò ní máa dá yẹ̀yẹ́ wá lẹ̀ lẹ́yìn. Ta ni láwùjọ alálàáfà? Tọ́ sọ fún pé ibi báyìí ni bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀. Tí ọ̀wá ni máa ṣe yẹ̀yẹ́ rẹ̀. Yọ ka èso mẹ́bẹ̀ ni. Ayé nìkan púpọ̀. Àwùjọ alálàáfà. Mo sọ jáde ń wá ń ka báyìí. Alálàáfà wo rẹ sọ pé bàbá àjọ àní àwọn sọ́sọ́ ní káàdì láti tara rẹ̀ wọ́n ẹ̀bà lọ fa ìbọn ti fi tán lọ. Ìjẹ́ lónìí. Lónìí ta ń lò yìí. Tó bá jáde gbọ́ àfa kan tó yẹ ká kọ́ báyìí ká bẹ̀rẹ̀ ọkọ̀ kò ní wàhálà tó wà. Ṣé o ti di ẹ̀yẹ lónìí? Tó lẹ̀ jẹ́ pé kò sí ẹni náà tí ò ní gba afárá àdánwò kọjá bó ti lè wo ọmọ ní ọmọ ẹlòmíì ìyàwó rẹ ló dájọ owó rẹ. Ìyàwó rẹ ló dájọ owó rẹ. Yọ kápá ara ayé. Kò ní kápá ọ̀dẹ́ rẹ. Àmọ́ kò ní kápá ọ̀dẹ́ rẹ. Ìyàwó rẹ mọ fìtílẹ̀. Ayé ọgbà tiẹ̀. Ìyàwó yóò sì kọ́ tiẹ̀. Sáwùjọ àfáà lónìí ṣé wọn ò ní máa fiwé níbẹ̀ ṣe yẹ̀yẹ́. Láwùjọ tá a lò yìí. Ǹjẹ́ ẹni tí ń sọ yìí ta bá ṣe aṣọ tiẹ̀ náà sí ò lábẹ́wò tó fasọ̀rọ̀ mọ́ra. Ẹni tí ń ṣe ẹ̀yẹ nìkan sóhun náà lábẹ́wò tó yíra mọ́. Àṣàkà ọmọ àfáà ti ń fagbó. Àṣàkà ọmọ àfáà ti ń fagbó. Àlébù tiẹ̀ nìyẹn. Àbẹ̀ lọ ń kọ́sọ di dáadáa ni. Ẹ̀wá sínú àwọn tí ń wá lébu alálébu ká. Ẹ sínú wọn. Bàbá ní àtàwọn àtẹ̀yìn ẹ̀jọ̀ máa bẹ̀rù àlìjẹ́ náà ni. Àtẹ̀mí náà. Àti gbogbo wa náà. Gbogbo wa sílẹ̀ tí ẹ bá fẹ́ yàn. Bí èèyàn bá fẹ́ yàn. Tí ó mọ̀ pọ̀ fẹ́ hàn, ìfẹ́ hàn sí.
Ewo ni Olorun mo so yin fun a. So yin fun a. Jaje orinu re. Boju Olorun ba to. Je ki oju eyan na o to. Ikani o ise eyan gidi. Olorun wa ti ama ri fun. Efa ko police. O wa lo wa nitu a. Nitu a ko police. Ijo da baba o jo bayi. Ni ko ra hinta. Tí ẹ bá pàdé ẹni tí èèyàn fẹ́ dẹ̀wọ́ ọ̀hún. Tí ẹ bá sì rí ẹni tí èèyàn fẹ́. Tí ẹ bá rẹ ẹni tí èèyàn fẹ́. Àárẹ̀ ó sì máa ṣèyàn. Àárẹ̀ ó sì máa ṣèyàn. Kí wá ló tún ṣe báyìí? Ojú ó sì dàrú. Ojú ó sì dàrú. Bàbá láwọn bọ̀ wá sọ gbèsè yín láìpẹ́ yìí. Fúgbàmù sí ń bẹ̀lẹ̀. Ẹ dákun. Gbogbo dára ti ní fúgbàmù. Gbogbo tó mo sọ. Bàbá ni mo bẹ́ẹ̀ sọ fún mi. Any day. Bẹ́ẹ̀ sọ. Bẹ́ẹ̀ sọ fún bàbá. Mo wà ká imú jágbó. Bàbá wà ká imú jágbó. Torí kíni. Torí kíni. Àná sùn mọ́ àmọ́ àhà. Èèyàn yóò máa bẹ̀ pẹ̀lú tó bá lè bẹ̀ sí ni. Tó bá ti fẹ́ yìí. Tó bá ti fẹ́ yàn. Ṣé mo sì náà wọ́n búra fún ọ. Ẹ̀sọ̀ òdodo tẹ́ bá dépò. Ẹ má wà nù àwọn jẹgúrú jẹrá. Ẹ wà lẹ́nu represent o. Àyẹ̀ ń sojú àwọn bàbá ní o. Sọ̀rọ̀ yín fún ara àti tako yín. Ah, tako yín. Wọ́n bí dẹ́ ma o. Tẹ́ ẹ níbi ìbára dá sí. Ẹbí ẹni sì ń dá sí. Bàbá dá sí. Ṣé kí o ní ká fà? Wọ́n sì ń bá ìjà sojú àwọn fà. Ìjọba tí wọ́n á já tó. Tá a bá ní ká kọ orí ìtì ewé lọ́rùn fún wàhálà. Tó bá yá bàbá, ẹ lọ mọ tó bá sọ fún ẹ. Ẹ wọ ọmọ kan tó bá di gírì. Ẹ wọ ẹni ọmọ ẹja pínpín àwọn ọmọ a ti kọ aṣọ ti wèrè lókùlò ni wọn lò ó. Lókùlò ni wọn lò ó. Síáza kánú òṣèlú. Òṣèlú. Kò sí adọ́mọ tó kéwú tó tún kàwé àbí. Bẹ́ẹ̀ni. Kò mọ ṣiṣẹ́ ti dáwà kábí ìjọba ẹ̀. Ẹja ti wọn máa ká akọ ọmọ gbọ́. Ẹja ti wọn síbẹ̀. Ká tí wọn síbẹ̀. Ẹ náà gbé fún ẹ̀lú wọn náà ti ga títì. Mo fún ọ ní ọ̀sẹ̀ kan. Pẹ̀lú wórúmọ̀ pẹ̀ jí àfa rẹ̀. Yóò máa ṣe èso lè kò ní wẹ̀yìn wò. Àk Ọlọ́run ó mú olè, òtútù ọkọ̀ pa aláṣọ. Ní ọ̀dọ́ ni mo ti wọ náà. Sáyé ló ti wọlé. Sáyé ló ti wọlé. Ẹ tí o ti ní ọkọ̀ níṣẹ́ tó wà. Ẹ tí o ti. Fún wa ní ala tẹ́ yóò akọmọ́sá sí kan fún ẹ. Àwọn akọmọ́sá sí kan. Ọlọ́run kan fún gbóná sí. Ọlọ́run kan fún gbóná sí. Tí ọ̀wá fi àjẹ́ ọgbẹ́ lẹ́gbẹ́ tó kọmọ́sá sí tí ọlọ́run ti ń lò sí. Ní ọgbà transfer. Mo ká fẹ́ àlọ́ṣẹ́ yẹ àti him. Ọlọ́run ni mo mójú kúrò. Mo mójú kúrò láti ṣe rẹ. Ní mo ti sọ gbogbo gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo ìjọba. Nítawọ̀n Haúsá níjọ alọ. Nítawọ̀n Ayì kan mọ́sá sí báyìí yóò sì bá wọn ṣe kíá. Gbogbo tó bá láàárọ̀ mọ́ a máa ti bẹ̀rẹ̀ afẹ́jìnì ẹ̀yìn báyìí. Ẹ ń ka gbé sójú wọn. Gbé sójú wọn. Ẹ lọ sí ta bá níkẹ́ sí wọn. Wọ́n ní ọlọ́ sòdodo ń bẹ ẹ mọ́kúrọ́. Wọ́n ní ẹ sí jókè. Kí ni súnmọ́bí dára. Gbogbo afá ló sọ bọ́ọ̀lù yọ títí wa. Gbogbo afá. Gbogbo afá. Àfáà ni wọ́n pè yín láàrin wọn. Àfáà ni wọ́n pè yín láàrin wọn. Ẹ má kọ̀rọ̀ tí. Ẹ má jẹ wọ́n kọ̀rọ̀ tí yín o. Ẹ̀yin ni ẹ fi dáadáa hàn wọ́n. Ẹ̀yin ni ẹ fi dáadáa ìsìlámù hàn wọ́n. Dáadáa jẹ́ àfáà. Tí ẹ bá fẹ́ káwa yín ó jà. Ododo ni ẹ sọ. A kàn máa sí inú ọjọ́ bá dójú agolo. A kàn máa yá ìbàdàn lórí o. Tó bá sì ní yọ ní kò ní sí àyàfi. Bẹ́ẹ̀ni kò ní sí àyàfi o. Tẹ́yìn ó tàn wá pọ̀ jù. Tẹ́yìn ó pọ̀ jù. Tẹ́yìn ó pọ̀ jù. Tó tẹ́yìn mẹ́fà bá ṣe ọmọ ẹni làmọ́ mẹ́jù. Bẹ́ẹ̀ni. Lọmọdọmọ fi bẹ̀rù mi. Ọmọ ẹni lèyàn máa ń nà á jù. Tẹ́yìn mẹ́fà bá ṣe lọmọdọmọ fi bẹ̀rù èèyàn. Àkàtà ẹnu oṣù ni amọ̀mọ́káyé ni á. Tọ́ bá ti dọ̀ jọ wọ̀n ni wọ́n ti dá àwọn ọmọ. Wọ́n jẹ́ ìgbà míì. Ismo ni wọ́n ní Rosmo sí ara wọn. Kò sáwò mọ ìjẹ́mùsùlùmí gidi lára wọn. Ó kọ́ ń bẹ. Wọ́n gbé ọkọ lérí. Bí hara hara. Bàbá ní Ismo ni wọ́n ní kò sí Rosmo lára wọn. Àjọpọ̀ pọ̀ lónìí. Àmì gbọ́n bàjẹ́ lọ́gbọ̀n. Àbí rọ́ọ̀sùn náà kọ̀ yìí. Bàbá ní wọ́n sì mọ̀ kò sí lára wọn.
àbọ̀ olùkọ́ àgbà wọn là ń kẹ́kọ̀ọ́ púpọ̀. Ẹ̀sìn òdùn wọn là tẹ́lẹ̀. Lẹ́yìn kí ìdí ìléyà. Lẹ́yìn kí ìdí ìléyà. Ó jẹ́ ló ti pọ̀ wọ́n tó tí wọn. Gbogbo ilé wọn àṣà àti ọtí ni ẹni wọn ti wá tó tó. Ọtí tí wọn ò yọ́mu. Ọtí tí wọn ò yọ́mu. Kọ́nà ọtí ń bẹ lọ́tọ̀. Kọ́nà ọtí ń bẹ lọ́tọ̀. Kònàgáwó. Mi. Ime. 250,000. 250,000. Yẹn ta. Yẹn ta. Wọ́n ma da o tó tó. Wọ́n ma ja. Sẹ́bẹ̀ ń wò ti ara ti pé Mùsùlùmí kan bẹ̀. Sẹ́bẹ̀ ń wò ti ara ti pé Mùsùlùmí kan bẹ̀. Ó ti di mo kó tó kílì tó mọ́. Tó bá mú ta tó wà tó fa igbó. A kò gbó mu bẹ́ẹ̀ mọ́. Tó bá ti fẹ́ fẹ́ ṣe kò ní wọ́n lọ tẹ́ Mùsùlùmí dáadáa. Abdulrasaq. Yóò jẹ gbogbo mọ́sálásí lọ́mọ lọ. ففكر في ألم نشرح فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح إذا اشتدت بك البلوى ojú àwọn gan ẹlẹ́bí lọ sílé òyìnbó lọ sílé lágbáwá abẹ́ẹ̀gì ayò náà ni ẹwádìí sí ẹgbà wọn lábẹ́ẹ̀gì ni akir fi alam nasirah فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يين فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح إذا اشتدت بك البلوى ففكر في ألم نشرح إذا اشتدت بك البلوى ففكر
فكر في ألم نشرح فعسر بين يسرين إذا كررته تفرح إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين إذا كررته تفرح فعسر بين يسرين فعسر بين يسرين إذا كررته تفرح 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 ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصر وإلى ربك فارغب. Ẹ wo bi t'Ọlọ́run ti wá gbé ọ lájáde. Ìfarasin wọn lọ́dọ̀ bàbá. Òun náà lẹ́yìn. Ìyàwó tẹ̀yẹ bá fẹ́ káyìn. Èyí ó sì máa ní àwọn kọ̀ndíṣàn kọ̀ọ̀kan. Òun ní àwọn bàbá kí. Àkọ́kọ́ ẹ̀kejì. Àjọ̀wọlé wé nígbà kan náà ni.
Baba, Olorun wa ka wa ki si ke ati ge won. Suratul Ikhlas li ilafi. Bismillahirrahmanirrahim. Awata agba fun baba. Olorun gba fa wa na. Yo si gba fun wa. En ti o je o gba fun wa. Eyan o le yonu solorun. A fi ko yonu si ise Olorun. So Olorun binu si ni. Olorun gba Olorun ma gba. Mo bu le gba Olorun ba se. Bo to ba se fe da. A ma to ba se fe da. Lo gba fun. Wa ni so fun wa. Ti wa lo de. Awon da nabi ni o gba fun. Ise Olorun ni oko. Mo ta Olorun kan ran de pelu na re. Se bo lo so fun Olowi. Lo so fun Olowi. Ah to ran ni binu si Olorun fi binu sa won na. Awon to lo ran ni won binu si lawon na fi deni binu Olorun. Olorun ma je asise. Ibi ta wa. Ya je re me. Le ti opo. Ti o si seku. Mo fe mo ro to bi lo Ilorin ta mo fe lo ki baba wa ka bi si ti kono ko so me mo me se ti je ko e ne bo lo ni ka lo mo baba wa lo na ba lo ba wa lo ti ma te ba ti kono ko no ta ba to travel mo me se ti ba ti ku tempo ruga wan ada ka o bi Maka fasil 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 Kutub li ma'alim Al-Muqtanifa Tafsir tu ni Kutub tafsir Owa ben yana كتب المواضيع المختلفة هنا ليلي هنا كتب الحديث وليلي باي كتب الحديث هنا دوري هنا ليلي جمع الجوامع كتب التاريخ والسيرة هو مين Ibadan ti de ti ko da ati lebege de ti o ba ni kan ta se ko da ku so ni daje ko ku si anu ni ko ba wa para pe to so ni le mo a ni sonu ko le ri a pe pada ma agbara to wa ni bi oro si so si do wa mo daye lasu ko ta so ko le mo se ni ase olodun ti o ti ba wa wo ti la
bẹ́ẹ̀ni bàbá olùkọ́ àgbà ti débi dáadáa. I'm going to go to the house.